Orí adé ní sọ́jọ́ bí lónìí o. Àríkẹ́ rí o. Ǹlẹ́ ọmọdé kan yèé ṣe ń bẹ nílé. Àríkẹ́ ni wọ́n kì í wo kẹ́ni kankan. Adéọlá ní tí wọ́n kó ló ṣèyàn. Orí adé bá gbóhùn mi ọdíde. Pírílẹ̀ yẹ lógójì. Ayẹyẹ bọ́kùrùn ẹyẹ lórí ìtẹ́bọ̀ gbóhùn mi ọdíde onílò níjà ẹni abẹ lọ́wẹ̀. Adéọlá o, ọmọdé kan orí adé wo. Mo pe orí adé mo fi dà lálẹ́ gàràrà. Onígangan làyájọ́ ọjọ́ bí rẹ̀ ọ̀pọ̀ àjọ̀dún orí kádùn. Ìgbà ọdún ọdún kan ni ó sì mọ̀ jẹ́. Ayaba sọ̀yà gbéra nílẹ̀ òdìdé. Ìwọ̀n èso lókun abilẹ̀ rẹ̀ bọ́ gbóhùn mi tara ṣàṣà ara làwọ̀. Adéọlá o, onígangan onílò ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Ọ̀pọ̀ ọdún lónìí ọ̀sìn ikú àṣeyẹmọ́ ṣe fárí àtayẹkẹ rẹ̀ lọ́pọ̀ nírẹ̀ ọlọ́run oníjọ́ tẹ́. Ọ̀pọ̀ ọdún ọ̀sìn ikú ìyèdùn mo wá bá ọ dá sọ́dún. Torí dídùn nídùn ọdọọdún nídùn dúndún ọdọọdún lẹ̀ wá wà. Ọmọ bẹ́ẹ̀ ni ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ́ náà wò abẹ́ níbẹ̀ lólu. Adéọlá o, orí adé mo kọ́ba. Mo súnmọ́ bá níwọ̀n ebè kan. Mo jìnnà sọ́ba níwọ̀n ebè mẹ́fà. Èmi ò jẹ́ rórí adé fi òní láyájọ́ ọjọ́ bí ọmọọba ní ṣe ṣàyẹ̀kẹ́. Ẹ̀kú ọdún o. Àríkẹ́ adé o, ìyẹ̀rú ọ̀yán ni ọmọ ọlọ́yàn òwò gẹ̀rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Abílọ́yè ọmọ òwò gẹ̀rẹ́. Ọmọ òwò gẹ̀rẹ́gẹ̀rẹ́ títorí òrókè iye wa ń wà lógun ń bọ̀dẹ̀. Ń bá sógun lónìí èsà àpèjẹ àwòrò rẹ̀ àpẹ̀fà. Ìyẹ̀rú ọlọ́yẹ̀ àpẹ ẹ̀dógún. Ọmọládé ládé. Adé mi ò níye nínú ilé ọba. Adé mi bẹ nírò òkòbù mu. Adé mi bẹ nírò òkòbù ẹ̀. Adéọlá o, adé mi bẹ nírò òkòbù bọ́jú. Ilé ọba bẹ ń gbélé mi yẹn lọ. Adé mi bẹ lọ́mọba lẹ́sẹ̀ òkè. Adé mi bẹ nítàlá. Adé mi bẹ lẹ́kùn kúkún ilé bàbá tó bí ọ ní kì í lọ́wọ́lọ́wọ́. Orí adé ni ọ ẹsẹ̀ yàn lásán. Abájọ mo rẹwà ọba lára rẹ̀ ọ ní jábọ́. Adéọlá o, Àríkẹ́ àríyọ̀ ni ọ wá nídàárí sunkún lágbára ọlọ́run ọba. Ìyẹ̀rú ọ̀yàn ìyẹ̀rú ni ọ ọ̀fìràn ọjàre nínú ilé ọba. Ọjàre ọ̀rọ̀ wọ́n ti lọ́yẹ̀. Ọ̀yọ́ jẹ́wọ́ títà mo tà tán. Wọ́n bá fẹ́ wí wọn ní sísan ló san. Sísan ló san yẹ̀rú lódò ògbógi. Ògbógi tó sunná kankan. Ògbóníyàn ọmọ àpìtàn rọ̀ balẹ̀ lọ́yẹ̀. Ògbó bọ́ọ̀lẹ̀ nítorí. Arìnrìn ilé wa ní ń sọ àjùbà nílẹ̀ ọkà. Ilé ọmọ ọlọ́yàn ni ọmọ ẹgbẹ̀rún àgbẹ̀. Àríkẹ́ o, ọmọọba lọ́yàn ni ọmọ ẹgbẹ̀rún àlùkò. Àtàgbé àtàlùkò níbẹ̀ nígbèrè ẹ̀gún níbi wọ́n gbé ń bomi sáyà bá lẹ́nu. Wọ́n lù kó sórí rè ogún jọ sí. Ǹlẹ́gbà tán lu yẹ́yẹ́rù bá lọ bá fọ́síjọ́ lọ bá jíjọ́ lọ́yẹ lọ níwájú ọba. Àríkẹ́ o, ọtí ṣọdún eléyìí iná kọ́ ṣe tẹ̀mí tọmọtọmọ nínú ọ̀la nínú rẹ̀ gbogbo ta ikú ti ṣe balẹ̀ wọ̀rọ̀. Àgbẹ̀ ewu ń tọrẹ àdàgbàrá kòrò sọ́hùn sáni tìjà pàbẹ́ yóò lóko sẹ́bà pẹ́ ọmọ dàbí èwe ní kóná oníkó ní kòkòná. Ọ̀ọ́ni ṣe é tì ọ̀ọ́ni ṣe é sẹ́. Ijó àjùmọ̀jò oníjìjó wọ̀ ní ikọ̀ lójú àgbo. Ọ̀lẹ́ mọ́ ṣe ìparí ó sì mọ́ká kọ́ pẹ́pẹ́pẹ́ nílé ayé. Bó bá ti wá wù kọ́ pẹ́ tó. Aya Fásọ̀yà ọ̀ọ́ni fọwọ́ rẹ̀ gbọ́mọ sí. Ayé òní pẹ́ ọ̀fun ọ̀fọ̀hún oníbà káwọ́lé rí sọ́kún. Ìgbà rẹ̀ àsìkò rẹ̀ tí wù mí ọlọ́run wá ní jẹ́rìí ọ̀hún kú sẹ́kún. Yóò dà fún ọ yóò rọ̀ ọlọ́run tọmọtọmọ. Ayé èrè wá nínú orí kodò bí
ẹ̀rọ afami aláṣẹ àtolùdarí iléeṣẹ́ ńláńlá lọ jẹ́ kò ní rẹ̀ ọ́ iléeṣẹ́ ìròyìn jóná ọ̀nìrẹ̀lẹ̀ ọ̀sìn ìmọ̀ga ní orógbó lóní ọ̀gbọ́gbogbo obì lóní òbí kú dànù kí wọ́n rí ọ̀dẹ́ bá ọ̀níyọ̀ sọnù láàrin wa àríkẹ́ ọkọ̀ ọdún o bẹ́tì rẹ̀ bá wá já màmí kan ọmọ ní péyeye àwọn àbúrò rẹ̀ tán nífẹ̀ẹ́ rẹ̀ náà ní kí ọbẹ̀ ológun